ìwòyí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Àríkẹ́ Adánlèmí ń jẹ́ ẹ̀mọ́ gbàgbé pé Àìlára ń lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Wọn ò yí padà bẹ́ẹ̀ ni wọn ò ní yí padà Àṣẹlédùmarè ọba ni. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí káàbọ̀ sórí ètò wa, ètò yín Ìtàn Ìdí Abájọ. Níbi tá a ti máa ń tú pẹpẹ ọ̀rọ̀ sílẹ̀ tá a máa ń túṣu désàlẹ̀ kòkò, á lọ á ṣèwádìí, á gbé wá fún yín kẹ́ ẹ lè mọ̀, kẹ́ ẹ lè gbọ́. Iṣẹ́ ìtàwa nu. Àmọ́ ṣá o, kí lohun tí yóò mọ̀ jẹ́ àmúrelé fún wa, kí lohun tí yóò mọ̀ jẹ́ àrídìmú fún wa lórí ètò lọ́sẹ̀ tòní. Wọ́n ní ẹjọ́ ẹlẹ́jọ́ òun ni obì kú sí. Mo mọ àwọn ìbéèrè tí yóò ti mọ jà ròyìn lọ́kàn yín. Ta ló bì, bó ló ti kú, kí ló ṣe kú pa, ẹjọ́ ta ló kú sí. Ẹ máa bá wa ká lọ lórí ètò wa, ètò yín Ìtàn Ìdí Abájọ. Gbogbo ẹ̀ pátápátá lẹ́mọ̀. Ìtàn fi yé wa pé láyé ìgbà ni èyún láyé àtijọ́, àwọn tí orí dáṣà lẹ́ṣà tá à ń pè lórìṣà, èyún Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòlà yìnyín, Èṣù láàlú òkiri òkò, gbogbo wọn pátápátá porogodo bẹ́ẹ̀ lọ́kọrin kése ni wọ́n wà nípàdé yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ìpàdé àwọn tí orí dáṣà lẹ́ṣà ni. Ẹlẹ́dùà wá kádàrá pé obì náà yóò wà ní ìkàlẹ̀, yóò wà ní ìjókòó. Ìfàǹfà wáyé, àṣà ọmọ adarí wọn ni. A kì í wà kí ìfàǹfà ó má wáyé láàrin wa. Ààrẹ májà kan ò sí, àjàmáparí ni ò dáa, tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Ìjà yìí wá lè débi pé Ṣàngó ń fárígá, àránṣán ń bínú pé kò lè rí báwọn. Ògún náà dìde pé rárá, bẹ́ẹ̀ ni yóò rí. Èṣù láàlú go òòṣà ìfọ̀hùn, ó pẹ́rọ́ o, ẹ ti wá gbé ẹgbẹ́ ọ̀nà bá wọn. Rárá bẹ́ẹ̀ kọ́ ni yóò rí. Obì gẹ́gẹ́ bí ọmọdé ara tiẹ̀ tí ń bẹ níkàlẹ̀, kì í sì sóhun nìkan lóbìnrin tí ń bẹ níjókòó. Obì bá dìde párá tí yóò wí, ó pè Ṣàngó Olúkòso. Èyí tí wá jẹ́ àgbà yín sọ̀rọ̀ bí èwe, kò wáyé ká gbà yín ó mọ̀ sí láńgbáláńgbá. Bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà ó ṣe bí àgbà ni. Tàwa lọmọdé ń kalẹ̀, ṣóògùn ni àbí Èṣù láàlú. Ó tún kọjú sóògùn lákàáyé, ó pé bàbá o, ohun tó wí yún wọn dà. Ló bá kọjú séṣù, ó pé Èṣù láàlú, abániwọ́ràn bá ò rí dá. Bá a bá kú ń jèkúrú kó tán náà, ìwọ mọ̀ gbọ́wọ́ rẹ̀ sáwo ni. Kò sóhun tí obì yóò wí tán lára pé ó fẹ́ pẹ́ ẹ̀tù sáwọ̀. Ọ̀rọ̀ yìí bí Ṣàngó nú. Ó wò ó pé irú ẹ̀gbin kẹ́gbin wo ni ń ta léhùn yìí. Ògún lákàáyé náà bá bínú. Èṣù pẹ́rẹ́ o, èé ti wá jẹ́. Ó sì mọ wí irú ọ̀rọ̀ báwọn sí mi. Gbogbo àwọn òòṣà bá fárígá, ariwo ìbá tún pọ̀. Ìbínú Ṣàngó tó papọ̀ mọ́ t'Ògún, Èṣù gan òòṣà ìbínú. Ìbínú gbogbo wọn pátápátá porogodo ló bá dà lé obì lórí fíún, lẹ́mí rẹ̀ bá bọ́. Obì kú, lójú wọn wá mọ́. Àmọ́ ṣá, bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé àṣegbé ni wọ́n máa ń ṣe nǹkan, àṣepamọ́ ò sí fún wọn. Koríko tí erin bá ti tẹ̀, àtẹ̀gbé. Obì ṣe kú sí ẹjọ́ ẹlẹ́jọ́ náà. Ló fi wádìí pé lónìí bá a bá fẹ́ bọ Ògún, ó di dandan kí a fi obì sí. Bá a fẹ́ bọ Èṣù, obì yóò wà ńbẹ̀. Wọ́n máa pé ẹni mojú Ògún ní ń pa obì nírè. Bẹ́ẹ̀ ni bí obì ṣe kú sí ẹjọ́ ẹlẹ́jọ́ òun lẹ ti gbọ́ yẹn lórí ètò wa, ètò yín Ìtàn Ìdí Abájọ. Ìtàn yìí ní àkótán ó fi yé wa pé dẹ́ẹ̀dẹ́ ní ìràwọ̀, mo lè wí, ẹnu ò mẹ́nu, ètè ò mẹ́tè,
yóò mọ̀ ṣàkóbá fẹ́rẹ̀kẹ́ ẹ̀jẹ̀ aṣọ wí káṣọ sọ wọ́n máa pé èmi ni Awíkoko káwíkoko ò bá ṣọ́ra ohun ojú Awíkoko ń wá Awíkoko rí bẹ́ẹ̀ ni ó sì ṣeéṣe kí Awíkoko jẹyàn rẹ̀ níṣu ẹ̀jẹ̀ á ṣe pẹ̀lẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹ̀ nímọ̀ràn gbọ́ ẹyin lohùn bó bá ti bọ́ tó ti fọ́ kì í ṣe kó mọ́ níbi ni a máa fi àdàgbà ètò wa rọ̀ sí lónìí a ò rí jù báyìí lọ Elédùmarè àtúnṣọ wa di ọ̀sẹ̀ tó ń bọ̀ àwa láàmà wá ẹ̀yin láàmà bá ikú ò ní pa yín àrùn níṣẹ́yìn ikú ò ní pàwánú àrùn níṣẹ́ni kọ̀ọ̀kan wa á tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ Àríkẹ́ Adélèmí jẹ́ ẹ̀mọ́ gbàgbé pa ìlara lórúkọ bàbá tó bí mi lọ́mọ ire o ó dàbọ̀.